happy birthday pastor engineer Oyèbámijí oyin ṣe tiẹ̀ nínú afárá èrú ṣe tiẹ̀ nínú àgìyàn Ebenezer Oyèbámijí àríyàn ṣe tiẹ̀ nínú àlàáfíà àríyàn o bàbá tó bí Olúbùnmi Àbẹ̀ò bàbá Olúwatóbi bàbá Títílọlá o bàbá Olúwabùsáyọ̀ bàbá Akínwálé Oyèbámijí bàbá Adédìwúrà bàbá Oyíndàmọ́lá ni mò ń ké sí náà ó yá mo fẹ́ lọlé bàbá wa ni àwa lọmọ wọn ní mòrò àtètè kan ló tù Ifẹ̀ àwa lọ máa sún gángan pa yòókù mọ́ àwa lọmọ òpè ní rere o owó àjẹun òdenu ọlọ́mọ ni àwa lọmọ ológòsà kò tí ń lépa lẹ́jọ sí àwa lọmọ orígbó méjèèjì tó jorílẹ̀-èdè bàbá ẹlòmíì lọ ni ilẹ̀ Ebenezer àríyàn o gbogbo ọmọ náà ń dunnú lọ́jọ́ tóní wọ́n ń dúpẹ́ lọ́wọ́ Jah Jehovah tó dá yín sí náà inú wọn dùn bẹ́ẹ̀ láyọ̀ wá kú gẹ́gẹ́ fún Elédùmarè tí ó jẹ́ ká máa rántí yín nínú sàárè ọba mi òkè ló pẹ́ yín mọ́ náà títí lọ́jọ́ ẹ̀ní omi jẹ́ òpó lójú àwa ọmọ ni ọpẹ́ ló yẹ Jah Jehovah níṣẹ́ láì ṣàdúrà pé owó tó bá ṣẹ́gun sí ni kó máa jọ bẹ̀rẹ̀ ní lọ́lá Ọlọ́run ọba ni Ebenezer Oyèbámijí ẹ ò ní kú láì tọ́jọ́ ó ṣe wọ̀ lọ́jọ́ tòní ó pé ló yẹ Ọlọ́run ọba mi òkè iṣẹ́ ìránṣẹ́ òdo ohun àìgbẹ̀gbẹ́ mọ́ yín lọ́wọ́ àyà òkú mọ́ yín lórí Ọlọ́run ọba ló fún yín lọ́jọ́ tòní àyínná ọkọ̀ Jah Jehovah ní bákọ̀ọ̀pù tẹ́ ẹ ní lọ́lá Ọlọ́run ọba àdúrà wọlé ní ni wípé ẹ ò ní mo sáré ọmọ ó ṣe wọ̀ tọ́mọ́níta ló kọrin ewì kìyìn lọ́jọ́ tóní ẹ jẹ́ kó mọ̀ yé wọn pé ọmọ bíbí inú yín gangan ni Akínwálé Oyèbámijí ọmọ wọn ní mòrò àtètè kan ló tú Ifẹ̀.